láàrin ọ̀sẹ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ awuyewuye àti ìjíròrò ló ti ṣuyọ lọ́tún lọ́sì ní wá lẹ́yìn kí wá lohun tó fà á kò kúkú so méjì àṣà àti ìṣẹlẹ̀ yorùbá ló tún ṣẹlẹ̀ rú tó tún yọ bí ọjọ́ òru tó fi ẹwà àti adùn rẹ̀ han gbogbo aráyé níbi àwọn èèyàn ìpínlẹ̀ ogun pàápàá jùlọ àwọn èèyàn ìjẹ̀bú òde ṣíṣe ayẹyẹ ojúde ọba tọdún ní láàrin ọ̀sẹ̀ tó kọjá kí wá lohun tó ṣẹlẹ̀ gan ṣé wọn a ṣẹ̀ṣẹ̀ máa ṣe ọdún ojúde ọba nípínlẹ̀ ogun ni kí wá ló fa ariwo fún tọdún ní ṣe ẹ fẹ́ mọ̀ mò ń bọ̀ ẹ kúkú gbọ́ àmọ́ ẹ jẹ́ kí n sọ díẹ̀ nínú ìtàn ohun tó fa ọdún tàbí ayẹyẹ ojúde ọba ọ̀hún gan ojúde ọba jẹ́ ayẹyẹ tàbí àríyá ìṣẹ̀lẹ̀ báyé táwọn ọmọ káàárọ̀ òjíire bí ti ìlú ìjẹ̀bú òde tó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ìlú tó wà nípínlẹ̀ ogun máa ń ṣe lọ́jọ́ kẹta ọdún iléyà láti bu ọlá fún orí adé ilẹ̀ ìjẹ̀bú ìyún àwùjalẹ̀ ti ilẹ̀ ìjẹ̀bú ayẹyẹ àbíkíní àjọ̀dún yìí jẹ́ ọ̀kan lára àwọn ayẹyẹ tó ní ọlá òun iyì jùlọ ní ilẹ̀ ìjẹ̀bú àti gbogbo ìpínlẹ̀ ogun lápapọ̀ ọdún yìí ló bẹ̀rẹ̀ bí ìpéjọpọ̀ àwọn ẹlẹ́sìn islam péréte ní nǹkan bí ọgọ́rùn ọdún sẹ́yìn nígbàtí àwọn ẹlẹ́sìn mùsùlùmí nílùú ìjẹ̀bú òde nígbà náà fi ìmọrírì wọn sí àwùjalẹ̀ ti ìlú ìjẹ̀bú fún àǹfààní tó fi fún wọn láti lè ṣe ẹ̀sìn wọn bó ti wù wọ́n láìsí ìdíwọ́ tàbí ìdúnkokò mọ́ni kankan nítorí láàkó ìgbà náà ẹ̀sìn mùsùlùmí ṣẹ̀ dé ilẹ̀ ọ̀hún ni ìtàn yìí bẹ̀rẹ̀ láàkó tí àwùjalẹ̀ adémúyẹ̀wò àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ wà lórí àpèrè lọ́dún 1878 ẹrú kan tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí àlí tó padà wá di àlí túbọ̀ gún ló bẹ̀rẹ̀ tí ní ṣe ẹ̀sìn mùsùlùmí nígbà náà tí olówó rẹ̀ nígbà náà sì fi ọwọ́ òun ẹsẹ̀ sí i tí kò sì sí ìfòyà tàbí ìdúnkokò mọ́ni fún un kí wá lohun tó ń mú àwọn èèyàn sọ̀rọ̀ ní wá lẹ́yìn lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ ọdún ojúde ọba tọdún ní kò sóhun méjì ju pé àwọn èèyàn ilẹ̀ ìjẹ̀bú òde ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ ṣe ayẹyẹ yìí wọn a máa fẹ́ lójú wọn a sì máa gún wà nínú àwọn ẹ̀wù olówó iyebíye èyí tó ń polongo àṣà ilẹ̀ yorùbá lọ́dún yìí bákan náà bẹ́ẹ̀ náà lọmọ sórí o ẹ wá wo ẹwà àwọn ọ̀dọ́mọkùnrin àwọn omidan abilékọ àwọn ìyálà àfingan ògbẹ́yìn bẹ́ẹ̀ làwọn bàbá ẹ wá wo bí ojú àwọn èèyàn yìí ṣe gún régé nínú aṣọ olówó iyebíye àti àwọn aṣọ aláràbarà olówó ńlá tí wọ́n wọ̀ táwọn èèyàn àgbáyé bẹ̀rẹ̀ sí ní wí ṣé yóò wá wu ni ṣé pé bí ẹwà àṣà yorùbá ṣe lọ́lá tó rèé èyí mọ̀ wu ni o ẹ jẹ́ ká lọ rèé wo díẹ̀ nínú àwọn fọ́nrán àti àwòrán tó ti jẹyọ nínú ọdún ojúde ọba tọdún yìí mò ń bọ̀ náà
kini rongba re lori fonan to se wo tan yi jowo fi sowo si wa laaye to wa ni sale yen se ori re wu gege bi omo yoruba atata bo ba je be ki ori ki re gege bi omo yoruba atata sinu aye to wa ni sale na jowo dakun ma se gbagbe lati tele wa o fun awon eto ati fonan aladun bi eleyi pelu diamond 885 tv lori era aye lujara tubuwa ati lori ero ibara eni dore facebook wa pelu diamond 885 fm